Adénú ọkọ̀ àsìmí o, adénú ọkọ̀ àsìmí, adénú ọkọ̀ àsìmí o, adénú ọkọ̀ àsìmí. Ogun òjàjà kókó Ogbomosho rí, adénú ọkọ̀ àsìmí. Adéọlá o, ọmọ bá dúdé tí ọkọ̀rọ̀ mọ̀mọ́ tún ti débi ìṣe mi. Ire òde tó ní o, kàṣà ìwọ́ mi tọ̀ lẹ́yìn o. Ẹ wá bá ń pa Rẹ̀mọ́ Adésínà tí sọjọ́ ìbí ló níṣẹ́. Olówó orí Táíwò Àrẹ̀mú tí sọjọ́ ìbí ló ní gangan mú pérí hùn. Ríran láàárọ̀ mi wá ń ò dá wa, ọ̀rọ̀ kan ló ní ń bọ̀ kí ọ délédélé. Ó ní mọ̀ kí ọ relé àwọn bàbá tí rẹ̀ gangan. Ogbomosho nílé o. Ogbomosho o, ọmọ ajílété, ọmọ ajílétéńté. Níbi wọ́n gbé jẹ̀ka kí wọ́n tó mú kan yangan. Ẹ̀yin lọ máa fògbójà o, ọmọ fògbójà bí èso ọ̀dàrà nílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ìgbà Ogbomosho bó ṣe tó ló ṣe tán. Àníbó lọ́gbọ́n nú ó ṣe bí eré lọ́mọ ajílété ń bọ́ ṣe ni. Ó yá mọ́ gbọ́ o, ọtí wá sọdún èyí nú owó. Ọtí sọdún èyí nú owó ò ní fòṣìṣẹ́ tí ń bọ̀ lágbára Ọlọ́run ọba. Òjòjò mọ̀ kí sòwò kó mọ̀ lè nàjà kókókó làrọ̀ tá lè àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún ọ ní lágbára dání mọ́ gbàgbé. Ó ti wá sọdún èyí nù ìlera nífa ìlera ṣe ìtì ń bọ̀ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you, ọ̀rọ̀ pọ̀ ló ní kí n wá kí ọ délédélé. Ó ní mọ́ kó kí àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Àní mo mọ̀ jíṣẹ́